Somebody tell me how they get things back the way it used to be. Oh God, give me a reason. One minute, 1 year. But the magician? Yes. Fẹ́ ká burú ẹ̀ change attitude ẹ̀. Ó dẹ̀ feel pé kó máa pariwo mọ́, kó máa embarrass ẹ̀ lójú mi. Ó ló máa jẹ́ kó change. So what are you saying? Ó máa rò wípé gbogbo nǹkan tó ń ṣe torí mi ló ṣe ń ṣe. Ẹ̀gbọ́n mi ẹ lè fẹ́ fi káyọ̀. You are not going to marry her. Kò lè sí nǹkan tẹ́ máa ṣe sí. Beautiful. That is very good. Wá ti mọ̀ pé o lè ṣiṣẹ́ tí mo gbé fún ẹ. Dá owó mi padà now. You'd have to tell me. Kí ló wà láàrin wa àti lady tí mo jọ ní bọ̀ ẹ̀? Àti pé kí ni nǹkan tẹ́jọ́ exchange? Mo ti mọ̀ pé ṣìnà wà ní ẹ̀jẹ̀. Ṣé wọ́n ti gba owó ẹ̀rú? Mo ní kò wọ́n ní lọ́wọ́ wa máa pé pẹ̀lú mi. Olú ti olú weekend fún mi. And let me tell you, I regret the day I met you. Mo fẹ́ ká máa fẹ́ràn. Ìṣòro tí mo ní owó ò lè yanjú ẹ o. Kò sí problems àmà wà. Ẹ jẹ́ kí n máa bọ̀ báyìí báyìí sọ. Anemi, ò sí in the mood. I'm not just in the mood, please. Ọmọdé ọba mọ̀wé tí ò mọ̀wé. Wọ́n ní ajẹ́wé tọ̀tàn, ajẹ́wé jójì. Káwá fi hàn pé èyí lọ́wẹ́, èyí lòwè. Ìgbà náà ni wọ́n mọ̀ pé àfin yàtọ̀ tí èwú. Ọlọ́run ṣàánú mi. Má jẹ́ fojú sunkún ọmọ. Má jẹ́ fojú sunkún ọmọ. Àwọn tó ń já ní kú lápò gan, ikú pa wọ́n dànù dára bèlè tàṣé wọ́n tẹ́ pé BJ lásán lórúkọ ẹ̀. Àfi nígbà tí àjànà bá ń léèyàn tàbí kí oru ọmọ léèyàn, ìní ẹ̀sìn sáré jáde lẹ́nu géètì. So the problem kan ni mo ní pẹ̀lú ẹ̀. Ẹnu ẹ̀ máa ń jò.